suspects will be charged in court upon the conclusion of investigations. The Independent National Electoral Commission, INEC, conducted elections in the 6 area councils of the FCT for chairmanship and councillorship positions. When romantic relationships end, emotional pain is often followed by practical disputes, especially over money and material gifts exchanged during the partnership. Counselors and legal professionals say they are increasingly handling cases where former partners demand repayment of shared expenses or the return of gifts once given in love. Our reporter, Frances Aino, sought expert opinions and reactions from individuals and now reports. When a romantic relationship breaks down, the aftermath can extend beyond heartbreak to financial disagreements, money spent during the relationship, shared investments, or gifts exchanged as token of affection can suddenly become subjects of disputes. What was once freely given may later be demanded back, creating tension and resentment between former partners. Experts say such conflicts often reveal deeper issues of trust, communication, and unclear financial boundaries. It may again, and therefore, I see no reason to reclaim what was once given. When a woman contributes to a man within a relationship, particularly when children are involved, her actions should be regarded as a gift to her children, reflecting the grace bestowed upon her by God. Crime of mutual respect in modern relationships is a key reason for their breakdown. Although ending a relationship is painful, it frequently results from this lack of respect. The retrieval of gifts following a breakup is unnecessary. Speaking with BCOS News, counseling psychologist Dr. Olubanke Olaojo explained that financial support or gifts given out of affection during a relationship are generally not legally enforceable as debts. She noted that unless there is documentation evidence of a former agreement, recovering such money or items through legal means can be difficult. When we are in love, when we are in partnership, we so much relax, we share our body, we share our resources, human and materials. When it is time for separation or breakup, I see no reason why both partners want to remit whatever they have shared in love. I don't know if it's going to be a very easy task, because these things we mingle while in love and we are well relaxed while indebtedness to one another. And sharing it where there's no definition of sharing formula, I think is a very difficult task. Dr. Olaojo advised that former partners should approach such disputes with maturity, emphasizing dialogue, negotiation, and forgiveness as healthier paths to resolution. She stressed that careful reflection and emotional restraint can prevent further damage after a relationship ends. Frances Aino, BCOS News. In an age where information spreads within seconds, false reports and baseless allegations have become a growing concern, raising serious questions about credibility, accountability, and the dangers of misinformation. Unverified claims circulating across social and public platforms continue to damage reputations, create confusion, and deepen mistrust within communities. BCOS reporter Fidora Folagbuye examines the social and legal consequences of false alarms and allegations. A false report is information presented as fact, but is either intentionally or unintentionally inaccurate. A false allegation, on the other hand, is a wrongful claim made against an identifiable person or group, often resulting in reputational damage and emotional distress. Whether shared through social media, official channels, or word of mouth, such claims can escalate tension, spark conflict, and disrupt peace in workplaces and communities.
The increasing spread of misinformation underscores the need for careful verification before sharing any claim. Speaking with BCOS News, legal practitioner Babatunde Ojeomon stated that false reports and allegations are criminal offences punishable under Nigerian law. He explained the false allegations are particularly serious because they are directed at specific individuals and can directly harm their reputation and social standing. He added that legal defenses for false claims are limited and offenders may face prosecution if found guilty, stressing that victims of false accusation, on the other hand, also have the right to seek legal redress. So both are punishable under the criminal law in Nigeria. They are both offenses. So both of them are offenses in Nigeria. And, to be in this kind of situation as somebody that gave false information or wrongly accused or falsely accused an individual, and it is taken up by the law enforcement agent. Okay, you will be made to face prosecution, and if you don't, mostly these are strict liability offenses. Strict liability offenses in the sense that it is very no much defenses are open to the defendants. Okay, especially for the one of raising false alarm. Also speaking, Mr. Eniayo Akintujoye, Esquire, noted that the law treats false allegations and false alarms with utmost seriousness. Falsely accuses another of a crime may face the same punishment the accused would have received if found guilty. Mr. Akintujoye further warned that social media has amplified the spread of false information, eroding public trust, and in extreme cases, fueling jungle justice. It's a complete no-no. It definitely damages the trust of public officers. And again, justice is not just for the state. It's not just for the victim, It's also for the people. There must be that sense of confidence in the populace that justice is being done. So if there's the possibility for people to think that those who genuinely have committed an offense could have been wrongly alleged, then we are breaking down the public confidence in the justice system. And if I recall, when the confidence of the public is broken down, then people will start resorting to self-help. That's when you start having jungle justice. Both legal practitioners urged members of the public to verify information before sharing it, emphasizing that responsible communication is essential to safeguarding reputations, maintaining trust, and preserving social harmony. Fidora Afolagbe, BCOS News. You can watch us on GoTV channel 134 and channels 113 on Star Times. Now, before I go, a good day's pay deserves a good day's work. So work for the money you earn. That ends the midday news. Thank you for watching. Good afternoon. áńgẹ́lì náà sì dáhùn ó sì wí fún wọn pé kò sí níhìn nítorí tí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí hallelujah jésù yè títí ayé. ìgbìmọ̀ ọdún àjíǹde ilé akéde BCOS Easter Committee ń fi àsìkò yìí pé gbogbo ọmọlẹ́yìn Kristi lẹ́gbẹ́lẹ́gbẹ́ iléeṣẹ́ ńlá oníṣòwò kéékèèké ilé ìjọsìn lọ́lọ́kan ọ̀jọ̀kan àti gbogbo àwọn tí Ọlọ́run bẹ́gi ọlà fún láwùjọ láti wá ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan oníṣẹ́jú 5
mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún ọgbọ̀n ìṣẹ́jú àti wákàtí kan lórí rédíò wa Olúyọ̀lé 98.5 FM àti tẹlifíṣàn wa BCOS television. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ máa bọ̀ ní yàrá kejìdínlógún room 18 ní ilé akéde BCOS oríta Basọ̀rún Ìbàdàn tàbí kẹ́ ẹ pé alága ìgbìmọ̀ ọdún àjíǹde BCOS Easter Committee Chairman lórí 0805-641-4464. Jésù lolúwa. ẹ káàsán mo kí wa dédé àsìkò yìí mo kí wa káàbọ̀ sórí ìròyìn ọjọ́ kan rí wa fún tòní Olúwaṣeun Akíọ̀ṣù ní orúkọ mi. Àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ AU ti bánu àtẹ́lu bí wọ́n ṣe ṣekú pa àádọ́ta èèyàn àti bí wọ́n ṣe jí àwọn obìnrin àtàwọn ọmọdé gbé lásìkò ìkọlù àwọn agbésùmọ̀mí tó wáyé ní ìpínlẹ̀ Zamfara. Nínú àtẹ̀jáde tó fi síta, alága ìgbìmọ̀ àjọ AU Mahmood Ali Yusuf kò rojú sí ìkọlù tí àwọn agbésùmọ̀mí ṣe lọ́jọ́ 21 oṣù kejì ọdún yìí ní ìpínlẹ̀ Zamfara. Àjọ náà fi àìdùnnú rẹ̀ hàn sí onírúurú ìkọlù àti ìwà ipá tó máa ń wáyé láàrin àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn obìnrin àtàwọn ọmọdé, èyí tó ṣe àpèjúwe bíi títẹ̀ ẹ̀tọ́ ọmọnìyàn mẹ́rẹ̀. Yusuf wá fìdí àtìlẹ́yìn àjọ náà sí ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà tó sì tún bá ẹbí àwọn tó pàdánù ẹ̀mí wọn nínú àwọn ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí kẹ́dùn. Àjọ tó ń gbógun ti ìwà bàjẹ́ tó bá ṣúyọ nídìí owó náà àti ètò ọrọ̀ ajé ńlẹ̀ EFCC ti ṣe àlàyé pé ogún èèyàn tí wọ́n fura sí bí wọ́n lọ́wọ́ nínú ìwà kò tọ́ èyí tó tako òfin ètò ìdìbò lọ́wọ́ àjọ náà ti tẹ̀ lásìkò ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tó wáyé ní olú ìlú ilẹ̀ wa Àbújá lọ́jọ́ 21 oṣù kejì ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn fi yé wa wípé àwọn afurasí yìí lọ́wọ́ tẹ̀ káàkiri àwọn ibi tí ètò ìdìbò ti wáyé nílùú Àbújá lórí ẹ̀sùn títà tó fi mọ́ ríra ìbò. Àwọn afurasí náà ni wọ́n pè lẹ́jọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí àwọn ẹ̀sùn náà. Àjọ elétò ìdìbò nílẹ̀ wa INEC ṣètò ìdìbò ìjọba ìbílẹ̀ láwọn ìjọba ìbílẹ̀ 6 tó ń bẹ nílùú Àbújá
àti ti àwọn kánsílọ̀. Bí ayé ṣe ti lu jára báyìí tí ìròyìn sì máa ń tàn kálẹ̀ láàrin ìṣẹ́jú àáyá, ayédèrú ìròyìn tó máa ń tàn kálẹ̀ ti di ohun tó ń kan àwọn èèyàn lóminú, èyí tó mú kí àwọn èèyàn máa ṣe ìbéèrè nípa bí ìròyìn tó ń tàn kálẹ̀ ṣe pojú owó sí, tó fi mú ewu tó rọ̀ mọ́ gbígbé ìròyìn tó lè ṣe àwọn èèyàn lọ́nà jáde. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Fìdórà Fọlágboyè ṣe àgbéyẹ̀wò àtúbọ̀tán ìròyìn tàbí ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Àlàyé ìròyìn rẹ̀ tó kù ní lẹ́nu Esther Olúṣọlá. Ìròyìn òfegè jẹ́ ìròyìn tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí òtítọ́ ṣùgbọ́n tí kò kí ń ṣe òtítọ́. Ó lè jẹ́ ẹ̀tàn tàbí àṣìṣe ráńpẹ́. Bákan náà, ẹ̀sùn èké jẹ́ ẹ̀sùn àìtọ́ sí ẹnìkan tàbí ẹgbẹ́ kan, èyí tó lè ba orúkọ rere jẹ́ tó sì tún lè fa ìpalára fún wọn. Nígbà tí irú ẹ̀sùn báyìí bá wá jẹ jáde lórí ìkànnì ayélujára nípasẹ̀ àwọn ìkànnì tí í ṣe ti ìjọba tàbí nípa ọ̀rọ̀ ẹnu, irú àwọn ẹ̀sùn báyìí sì lè dá wàhálà sílẹ̀ tàbí kó fa ìjà, léyìí tó sì lè da omi àlàáfíà ibi iṣẹ́ tàbí àwùjọ rú. Àmọ́ ìtànkálẹ̀ àwọn ẹ̀sùn èké tó ń gbilẹ̀ sí i lóde lónìí fi hàn pé ó ṣe pàtàkì láti fi ìdí òtítọ́ múlẹ̀ kí a tó pín ìròyìn èyíkéyìí kiri. Nígbà tó ń bá akọ̀ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, onímọ̀ nípa òfin Babátúndé Ọjẹ́ọmọ sọ pé gbígbé àwọn ìròyìn òfegè tàbí ẹ̀sùn èké jẹ́ ẹ̀sùn ọ̀daràn lábẹ́ òfin ilé wa. Ó ṣe lálàyé pé ẹ̀sùn èké èyíkéyìí tó bá fojú sun ẹnìkan ní pàtó jẹ́ ẹ̀sùn ọ̀daràn tó burú jáì, nítorí pé ó ní ipa lórí orúkọ àti ipò wọn láwùjọ. Ó fi kún pé ẹnikẹ́ni tó bá wá wu irú ìwà yìí yóò fojú winá òfin, tó bá jẹ̀bi pé ẹni tí wọ́n sì fi ẹ̀sùn náà kàn náà ní ẹ̀tọ́ láti wá àtúnṣe pẹ̀lú òfin. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ọ̀gbẹ́ni Ẹniayọ̀ Akíntújòyè sọ pé òfin fi ọwọ́ tó lè mú àwọn ẹ̀sùn èké àti àwọn ìròyìn òfegè. Ó tẹnumọ́ pé ẹnikẹ́ni tó bá fi ẹ̀sùn èké kan ẹlòmíràn nípa ìwà ọ̀daràn, ó lè gba irú ìyà kan náà tí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn bá ní kí wọ́n dá lẹ́bi. Ó kìlọ̀ pé àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti mú kí ó rọrùn fún àwọn ìròyìn tí kìí ṣe òtítọ́ láti tàn kiri àgbáyé, léyìí tó sì mú kí àdínkù bá àgbẹ́kẹ̀lé gbogbo ènìyàn. Ìtọ́fi sọ ni pé ẹnikẹ́ni tó bá fi ẹ̀sùn àìtọ́ kan ọmọlàkejì tó dẹ̀ mọ̀ pé kìí ṣe òótọ́, ìyà tó yẹ kí ẹni yẹn jẹ ká ní òótọ́ ni ẹ̀sùn yẹn iná fi máa jẹ ẹni tó parọ́ mọ́, ní tó fi sọ nìyẹn. Ṣé ó jẹ́ ẹ̀sùn kan tó nípọn, ṣé ó jẹ́ pé òfin kóró ojú sí gan lọ́pọ̀lọpọ̀. Ìwọ́n tó bá fẹ̀sùn apànìyàn kan yẹn tábí yẹ ká dá ẹ̀wọ̀n gbére fẹ́ni yẹn, káwá padà rí mọ̀ pé irọ́ ló pamọ́, ìwọ fúnra rẹ ni wàá lo ẹ̀wọ̀n gbére. Kẹ́ lè mọ̀ pé òfin kò fẹ́ fi àyè sílẹ̀ fún àǹfààní láti fìyà jẹ aláìṣẹ̀. Aláìṣẹ̀ ò gbọdọ̀ jìyà kó lábẹ́ bí tí wù kó rí. So tábàárọ̀ ẹnikẹ́ni tó fẹ́ ti aláìṣẹ̀ láti jìyà, ìyà tó máa jẹ́ pọ̀ lábẹ́ òfin. So mo fẹ́ gba àwọn èèyàn níyànjú kán mọ̀ nípa òfin yìí, ká dẹ̀ ṣọ́ra wa lọ́pọ̀lọpọ̀, ó wádìí ohun gbogbo dájú, kó sì di òtítọ́ ọbẹ̀ mú ti di nǹkan tá à ń sọ láwùjọ wa nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ mọ bá a ṣe ń wádìí ohun gbogbo dájú. Ohun tí yóò bá dẹ̀ dára lójú kò pọn dandan ká sọ fún yàn. Ohun tí a bá mọ̀ pé ìròyìn yìí ó mi ìmọ̀ bóòtọ́ ni bí wọ́n mi, kápá náà lọ́dọ̀ tiwa ká má bàa lùgbàdì òfin. Àwọn amòfin méjèèjì wá rọ gbogbo àwọn èèyàn láti máa wádìí òtítọ́ kí wọ́n tó sọ ohunkóhun. Àwọn méjèèjì tẹnumọ́ pé sísọ òótọ́ máa ń dáàbò bo orúkọ ẹni, ó máa ń mú kí ìgbàgbọ́ àwọn ènìyàn ó le sí i, ó sì máa ń mú kí àlàáfíà ó jọba láwùjọ. Esther Olúṣọlá ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Nígbà yòówù tí ìpínyà tàbí òpin bá wáyé láàrin àwọn olólùfẹ́ méjì, ọ̀pọ̀ nǹkan mìíràn ló máa ń tẹ̀lé, bí ipò rúru ọkàn tàbí ọgbẹ́ ọkàn, èyí tó máa ń yọrí sí ìjà, pàápàá jùlọ lórí owó tàbí dúkìá tó bá pa àwọn méjèèjì pọ̀ nígbà tí wọ́n fi wà papọ̀. Lẹ́nu lọ́lọ́ yìí, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùgbaninímọ̀ràn àti àwọn amòfin sọ àwọn ìrírí wọn pẹ̀lú bí ọ̀pọ̀ àwọn tí ìpínyà ti bá ìrìn àjò ìfẹ́ wọn ṣe máa ń béèrè fún àwọn nǹkan tí wọ́n fínúfíndọ̀ yọ̀ǹda, bí owó,
tàbí dúkìá mìíràn padà nígbà tí wọn ò bá jọ wà papọ̀ mọ́. Akọ̀ròyìn iléeṣẹ́ wa BCOS Frances Aina ṣe àkójọpọ̀ ìròyìn lórí ìṣẹ̀lẹ̀ yìí àti ìhà tó kọ sí ẹnìkọ̀ọ̀kan. Ẹ gbọ́ àlàyé rẹ̀ tó kù lẹ́yìn Adémọ́lá Balógun. Yorùbá bọ̀ wọ́n ní kò sí arẹ́mọ́jà ṣùgbọ́n àjàmọ́ rẹ̀ nìkan ni kò dára lọ́pọ̀ ìgbà nígbà tí èdè àìyedè bá wáyé láàrin olólùfẹ́ méjì èyí tó sì mú ìyapa tàbí ìpínyà wá tó mú kí òpin kí ó dé bá àjọṣepọ̀ tó wà láàrin wọn. Ọ̀pọ̀ nǹkan ló máa ń tẹ̀lé ṣebí ìbẹ̀rẹ̀ ìdàlámọ̀ ẹnìkan kì í mọ òpin rẹ̀. Lọ́pọ̀ ìgbà ìjákulẹ̀ ọkàn á máa wáyé tí ó sì lè mú ìpòrúurú ọkàn lání títí kan àríyànjiyàn lórí ètò ìnáwó lásìkò tí wọ́n bá dìjọ wà. Owó náà lásìkò tí ìná bá wọ̀, àwọn ẹ̀bùn tí wọ́n fi ṣe pàṣípààrọ̀ ló máa ń di ọ̀rọ̀ iṣu atayanyan nígbà tí ìfẹ́ tí ó bá forí ṣánpọ́n. Nígbà mìíràn ńṣe ni àwọn olólùfẹ́ ọ̀hún ni wọ́n máa ń béèrè fún àwọn nǹkan tí wọ́n ti pèsè lásìkò tí iná ìfẹ́ fi ń jó tí wọ́n yóò sì ní àwọn yóò gbà padà. Èyí tó jẹ́ wípé pẹ̀lú ìrọ̀rùn àti ìfẹ́ ńṣe ni wọ́n fi ṣe fún ara wọn nígbà tí iná ìfẹ́ wọn ń jó. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùgbaninímọ̀ràn wọ́n ṣe lálàyé pé irúfẹ́ lásìkò báyìí ló máa ń tú àṣírí ọ̀pọ̀ nǹkan èyí tó ní í ṣe pẹ̀lú àìfọkàntán àti àwọn nǹkan mìíràn. Lọ́pọ̀ ìgbà àwọn olólùfẹ́ ọ̀hún ló máa ń kùnà láti finú tán ara wọn nípa ètò ìnáwó lásìkò tí ìfẹ́ tí ó bá sì ń jọba, èyí tí ó máa ń dákún làásìgbò wọn lásìkò tí ìfẹ́ tí ó bá túká. Níwọ̀n ìgbà tí kò sí àkọsílẹ̀ pípé nígbàkúgbà tí tírélà bá gba àárín wa o, tí gbódò oróṣọ bá wà láàárín àwa méjèèjì o, bá ò ṣe pin rèé o. Nígbà tí ò ti sí àkọsílẹ̀ tá a dẹ̀ fẹ́ kí àlàáfíà jọba, ó yẹ kí ìkíní kó gbà pé bọ́lọ́run ṣe kọ kádàrá mi ni gbogbo tí mo ti fi fara ṣe nínú ìgbéyàwó tàbí nínú ìbáṣepọ̀ yìí mo fi yá ẹ, màá tún kó, màá tún bẹ̀rẹ̀. Ìgbà yìí gan làlàáfíà lè wà torí wípé a ti wọnú ara wa. A nílò ọ̀pọ̀lọpọ̀ sùúrù, a nílò ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n orí, a nílò ọ̀pọ̀lọpọ̀ ìfọmọnìyàn ṣe kó tó di pé irú nǹkan báyìí kò di tọrọ fọ́n kálé. Gẹ́gẹ́ bí wọ́n ti wí, nígbà tí iná ìfẹ́ bá ń jó kò sí ohun tí kò lè wáyé láì ronú wípé ó ṣeé ṣe kí ìpínyà kí ó wáyé. Gẹ́gẹ́ bí ìwòye wọn, gbogbo owó náà lásìkò ìfẹ́ yìí ló yẹ kí a rí gẹ́gẹ́ bí ìrírí kó wá lásìkò tí èèyàn bá lè jọ ní àjọṣepọ̀ dípò gbígbé ìgbésẹ̀ láti gbà wọ́n padà. Kò sí nǹkan ẹ̀ la mi kà kún géèmù ni mo kà kún géèmù ni so kò sí mi ò ríro so mo dẹ̀ padà sẹ́nu iṣẹ́ mi, mo ń ṣiṣẹ́ mi lọ. Láì ìgbà tọ́mọ bá ti wà láàrin wa téèyàn bá ṣe fọkùnrin èèyàn ṣe torí ọmọ téèyàn bá bí, nítorí pé kì í ṣe agbára èèyàn náà nìkan téèyàn ṣe fọkùnrin yẹn, bí ó ṣe pé Ọlọ́run tó dá wa náà ló ṣe bíbọ́ àṣírí àbí ló rọ̀jò àrísìkí yẹn sọ́dọ̀ àwa tá a jóbìnrin. Ìfẹ́ yẹn ò sí mọ́, ìfẹ́ ni ò sí mọ́ lọ́wọ́ pé gbogbo ẹ̀ máa dàrú ló fi jẹ́ pé broken home wà sí ń sìn. Ní ayé tá a wá sí obìnrin pọ̀ dá ọkùnrin lọ, so ọdún ọ máa dọkùnrin náà because ẹni tí ìdílé nífẹ̀ẹ́ tí wọ́n ti ń court tó wá jáyàn lẹ̀ suddenly so ọ máa dùn yàn. Tóbi bá ṣe nǹkan fún ọkùnrin tí ọmọ bá wà níbẹ̀ ṣe tí ń tẹ́ pé ìtóbi yẹn bá ti ṣe ó ṣe fún ọmọ ẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn iléeṣẹ́ wa àti akọ́ṣẹ́mọṣẹ́ olùgbaninímọ̀ràn àti ìhùwàsí ẹ̀dá ọ̀mọ̀wé Olúbánkẹ́ Ọláọjọ́ ó ṣe lálàyé pé gbogbo owó náà tàbí ẹ̀bùn tó bá wà láàrin ìbáṣepọ̀ ló jẹ́ nǹkan gbẹ̀fẹ́ tí kò sì sí lábẹ́ òfin èyí tí ó lè sọ irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ di gbèsè nígbà tí ìpínyà bá dé. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ní a lè kà kún gbèsè o èyí tí ó bá ní àdéhùn tàbí ọ̀rọ̀ kan ṣáájú kí ó tó di pé wọ́n ṣe irúfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ nínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà kan tó sọ wípé òun là ń mọ́fàfà ìdí igi là bá a. Wọ́n ní bí àdéhùn bá wà ṣáájú irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ó ṣeé ṣe kí ó jẹ́ gbèsè. Tí ọkọ àti ìyàwó tàbí àfẹ́sọ́nà
tí wọ́n bá wà lójú ọ̀nà ìfẹ́ gba ojú wọn ìfẹ́ gba ọkàn wọn wọ́n sì tẹra sílẹ̀ láì rò pé bóyá o lè dà mí àbí mo lè dà ẹ́ ní àkókò yìí a ti fi ọwọ́ sowọ́ a ti da ẹran ti dàpọ̀ mọ́ omi egun ti dàpọ̀ mẹ́ran a ti fọwọ́sowọ́pọ̀ a ti ṣe oríṣiríṣi àwọn àṣeyọrí láì yọ pé owó mi nìyí owó rẹ nìyí nígbà tí ìpínyà bá wá dé ọ̀nà wo la fẹ́ gbà tá a fi fẹ́ pín ní dọ́gbandọ́gba ọmọ láàre ọmọ pínre ọmọ láàre mo rò pé ọwọ́ Ọlọ́run nìyẹn wà kò sí ẹni tó lè ṣe déédéé mo fẹ́ rọ̀ àwọn méjèèjì pé níwọ̀n ìgbà tí kò sí àkọsílẹ̀ wípé nígbàkúgbà tí tírélà bá gba àárín wa o tí gbódò oróṣọ bá wà láàárín àwa méjèèjì o bá ò ṣe pín rèé o nígbà tí ò ti sí àkọsílẹ̀ tá a dẹ̀ fẹ́ kí àlàáfíà jọba ó yẹ kí ìkíní kó gbà. ọ̀mọ̀wé ọláọjọ́ wa gba àwọn olólùfẹ́ tó bá ń fojú winá irúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí nímọ̀ràn láti fi òye àti ìtọ́ni Ọlọ́run yanjú rẹ̀ pẹ̀lú ẹ̀mí ìdáríjì. Adémọ́lá Balógun ló ròyìn fún iléeṣẹ́ BCOS. kí n tó parí ìròyìn ọjọ́ kan rí wa fún ti ọ̀sán òní ẹni tó bá ta ọjà ààyè ìpẹ́ yóò gba owó òkúta nítorí náà ẹ jáde dájú wípé àṣìṣe owó tà ń gbà kó jẹ́ níbi tí a rí mọ́ lórí ìròyìn ọjọ́ kan rí wa fún ti ọ̀sán òní ìyókù tó di aago 3 kọjá ìṣẹ́jú 15 nígbà tá a máa pàdé fún ìròyìn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ títí àsìkò náà ẹ kú kalẹ̀. áńgẹ́lì náà sì dáhùn ó sì wí fún wọn pé kò sí níhìn nítorí tí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí hallelujah jésù yè títí ayé ìgbìmọ̀ ọdún àjíǹde ilé akéde BCOS Easter Committee ń fi àsìkò yìí pé gbogbo ọmọlẹ́yìn Kristi lẹ́gbẹ́lẹ́gbẹ́ iléeṣẹ́ ńlá oníṣòwò kéékèèké ilé ìjọsìn lọ́lọ́kan ọ̀jọ̀kan àti gbogbo àwọn tí Ọlọ́run gbẹ́gi ọlà fún láwùjọ láti wá ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan oníṣẹ́jú 5, 10, 15, 30 ìṣẹ́jú àti wákàtí kan lórí rédíò wa Olúyọ̀lé 98.5 FM àti tẹlifíṣàn wa BCOS television fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ máa bọ̀ ní yàrá 18 room 18 ní ilé akéde BCOS oríta Basọ̀rún Ìbàdàn tàbí kẹ́ ẹ pè alága ìgbìmọ̀ ọdún àjíǹde BCOS Easter Committee chairman lórí 0805 641 4464 Jésù lolúwa. For many graduates, the NYSC year is seen
as a bridge, a waiting period between school and afterlife, a time to serve, a time to observe, and to some, a time to endure. While for others, it is a time to becoming more, a launch pad, a testing ground, and a time for self-discovery. Welcome to another exciting episode on today's Corpus Forum. As usual, it is a program that educates and enlightens young core members on how to go about their service here. Hi, I'm Iroyin Ojokanri. Good morning. My name is Olaiton Oladoshu, and welcome to today's episode of Corpus Forum. How are you doing today? I'm very well, thank you. How's been the CDS, your PP? It's not bad at all. It has been going well. Last CDS was good. It was nice. What actually made me tired was the last month's clearance. Oh my god, it was so stressful. But then we scaled through. Yeah. Moving on is going on. Thank you. So guys, today's episode is going to be a catching one, interesting one, and unforgettable one. Thank you for staying with us. On today's episode, we have an interesting and broad topic, which says, is NYSC a limitation or a hidden advantage? On today's episode, we have our important, sharp, intelligent guest today to help us shed light into this our important topic. Good day. My name is Jacob Fabi Olayinka. I'm from Kwara State, a graduate of University of Ilorin, better by far. And I'm currently serving in Oyo State, and my PPA is BCOS. You're welcome. You're welcome. Thank you so much. Thank you. We are glad having you here. Yeah. So I would like to ask, what do you understand by entrepreneurship? Yeah, entrepreneurship. We can say that we can see that from this angle, someone running his or her own business. Do you get? Like a layman understanding, like we said, that someone that is able to identify